ẹ wálé ẹ wá jiyàn oko. ṣé ti gúnyán tán máa fọwọ́ ṣe yán gẹ̀dẹ̀ ẹ ti gúnyán kókò amara kókò wa máa gúnyán kókò bọ̀ tó ló ṣòro gún jù ní olè gbé kó máa ní kókò bọ̀ tó máa mú ẹ ti gúnyán breadfruit rí gbẹ́rẹ́ ẹ̀ṣọ́ breadfruit ó mọ́. Yanrin ẹ wá jiyàn oko ẹ bá mi jẹun nínú ìsàsùn ẹran ọ̀gbẹ́ nínú ìsàsùn ojú epo yí nylon lòun iyán. I love you. Okay, come to Afichata. Come and have iyán oko.